Lift up your hands unto the Lord this morning. Begin to praise him. Begin to give him honor and adoration because he is good and his mercies endureth forever. Lift up your hands and begin to praise the King of Kings and the Lord of Lords. The Lord who is the same yesterday, today, and forever. The El Shaddai, the Lord that is more than enough. Give glory, honor, and adoration to the King of Kings. The El Rohi, the Lord who sees you. The Jehovah Shalom, the God of your peace. Lift up your hands and praise the King of Kings, the El Gibor, the mighty man in battle, the banner over your life, the Lord who does not slumber, who does not sleep, concerning you, concerning me, concerning our entire household, the Lord who has given you the grace to live to see the first Sunday in the month of April 2025. Give honor and adoration to the Lord who is more than enough, the ever-present God, the Lord who is always around you, your rear guard, the banner over your head, the one who goes ahead of you into battle. Lift up your hands and worship the King of Kings who brought you out of darkness into his marvelous light, the Lord who preserved your life, the Lord who did not allow you to perish, the Lord who saved you, who redeemed you from the penalty of death and brought you into eternal life, the Lord who giveth you life in abundance. Jọ̀wọ́ rẹ sókè kí o yìn ọba ògo, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọba tí kìí tòrùgbé tí kìí sùn nítorí tìrẹ, ọba tó ń pa àlọ àti àbọ̀ rẹ mọ́, ọba tó wò tí mọ́lẹ̀ mọ́ ẹ tójú òtì ẹ́, ọba tó képè tó dá ọ lóhùn, ọba tó rí tó ń ríṣẹ́ ọwọ́ rẹ̀, ọba tó ń pa ọmọ tẹbí tará, ọba tí ò jẹ́ kọ́ta ó gba ògo lórí rẹ, ọba tí ò jẹ́ kó ṣubú ara, tí kò jẹ́ kó ṣubú ẹ̀mí. Jọ̀wọ́ rẹ sókè sí ọba àwọn ọba, ẹni tí ẹ̀kún ayọ̀ wà níwájú rẹ̀, ẹni tí àlàáfíà ń bẹ lápá ọ̀tún rẹ̀. Ju ọwọ́ rẹ sókè kí o yìn ọba ògo, ọba aláyọ̀, ọba ọmọ aládé àlàáfíà, ọba olùdámọ̀ràn, olùràpadà, ẹni tó rà ọ́ kúrò nínú ìparun, nínú ìdájọ́ ẹ̀ṣẹ̀, nínú ìdájọ́ ikú, tó wá fún ọ ní ìyè ayérayé. Ju ọwọ́ rẹ sókè kó yìn ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọba tó ní gbogbo agbára láyé àti ọ̀run, ọba tó mọ òpin ayé rẹ láti ìbẹ̀rẹ̀, ọba tó mọ ìbẹ̀rẹ̀ ayé rẹ láti òpin. Ẹ̀yin olúwa lógo, ẹ̀yin olúwa lógo. He is worthy of our praises. He is worthy of honor. All glory, all adoration belong unto our God. In Jesus' mighty name we have prayed. Oh, praise the name of the Lord our God. Oh, praise his name forevermore. For endless years we will sing your praise. Oh Lord our God. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. A dúpẹ́ pé a rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Olúwa dúpẹ́ nítorí a rí àánú gbà. Ó kà wá yẹ mọ́ àwọn ọmọ ológo. Ó rà wá kúrò nínú ẹ̀ṣẹ̀. Ó mú wa wá sínú ìmọ́lẹ̀ ayérayé. Ó jẹ́ kọ́ta ó gba ògo lórí wa. Ògo ni forúkọ yín lókè ọ̀run. Ǹjẹ́ nísinsìnyí bàbá, a fẹ́ lọ sínú ọ̀rọ̀ yín. Bàbá mi àtọlọ́run mi, bá àwọn ènìyàn wọ̀nyí sọ̀rọ̀ láti orí ìtẹ́ wá. Ohun tó rán mi, tẹ́yìn Ọlọ́run fẹ́ kí wọ́n gbọ́, ó ní kó jẹ́ kó ti ẹnu mi jáde. Má ṣe jẹ́ kí ìfẹ́ ara kó tẹnu mi jáde. Olúwa, ní wákàtí ọ̀wọ̀ yìí, jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti ohun gbogbo tí ó jáde lẹ́nu mi kó ṣe ìtẹ́wọ́gbà lójú rẹ. Olúwa Ọlọ́run àti ààbò wa. Àmín. Good morning, family. Ẹ káàárọ̀ gbogbo ẹbí o. Ìyá, bàbá, ọmọ, àbúrò, mo kí yín kó àbọ̀ sórí ètò yìí lówùúrọ̀ yìí. Mo sì bá yín yọ̀ wípé Olúwa ka ìwọ àti èmi mọ́. Ó kà wá kún ẹni tí ó rí Sunday kínní nínú oṣù kẹrin. Ọ̀pọ̀lọpọ̀ ló ti lọ, ọ̀pọ̀lọpọ̀ ló ti filẹ̀ ṣaṣọ bora. Ó ṣé Jésù, ó fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ ṣaṣọ bora. Òun Olúwa nínú àánú rẹ̀ ó fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ní fún ọ Mèsáyà. Olúwa ó ṣé. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan láàárín ọjọ́ bíi mẹ́wàá yìí sísìn, mo ti gbọ́ ìròyìn ikú èèyàn bíi 7
kì í ṣe ìpín ìwà àti èmi olórúkọ Jésù. Nítorí Bíbélì ní búburú kan kì yóò ṣubú lù wá, bẹ́ẹ̀ ni àrùn kì yóò súnmọ́ wa. Ó níbi ẹgbẹ̀rún ṣubú lọ́tún tán ṣubú lósì, ó ní kò ní súnmọ́ ọ̀dọ̀ àwa, nítorí tí àwa ti wà níbi ìkọ̀kọ̀gá ògo. Ní orúkọ Jésù mo gbàdúrà, ibi ìkọ̀kọ̀gá ògo tó dúró sí yẹn, kéṣù kó má ṣe yọ ẹsẹ̀ kúrò níbẹ̀ o, lórúkọ Jésù, kó lè wà níbi ìpamọ́ ayérayé, in Jesus mighty name. Láì fi àsìkò ṣòfò, ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa sí Jeremiah 18:1-6. Jeremiah orí 18 ẹsẹ̀ 1 sí 6. Let us open our Bibles unto Jeremiah chapter 18 verses 1-6. Láì fi àkókò ṣòfò. The word which came to Jeremiah from the Lord, saying, Arise and go down to the potter's house, and there I will cause you to hear my words. Then I went to the potter's house, and there he was, making something at the wheel. And the vessel that he made of clay was marred in the hand of the potter. So he made it again into another vessel, as it seemed good to the potters to make. Then the word of the Lord came to me, saying, O house of Israel, can I not do with you as this potter? Says the Lord. Look, as the clay is in the potter's hand, so are you in my hand, O house of Israel. Mi ò ní Bíbélì Yorùbá lọ́dọ̀ ní bíbáyìí, ṣùgbọ́n màá ṣe ìtumọ̀ rẹ̀ fún wa. Ó ní ọ̀rọ̀ Olúwa tọ̀ Jeremáyà lọ, ó sì sọ fún wípé dìde lọ sílé alámọ̀, níbẹ̀ ni ìwọ ó ti gbọ́ ọ̀rọ̀ mi tí èmi yóò bá ọ sọ̀rọ̀. Jeremáyà sì dìde, ó lọ sílé alámọ̀, kíyèsí ó bá alámọ̀ níbi tí ó ti ṣe amọ̀. Ìkòkò tó mọ́, ó rí wípé kò dáa tó, ó wá wó palẹ̀, ó wá tún mọ́ sí bí ó ṣe rí wípé ó dára lójú ara rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sì wá tọ̀ Jeremáyà wá wípé, ìwọ ọmọ Ísírẹ́lì, ǹjẹ́ n kò lè ṣe sí ọ gẹ́gẹ́ bí mo ti ṣe, gẹ́gẹ́ bí alámọ̀ yìí ti ṣe? Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run wí, wò ó, gẹ́gẹ́ bí amọ̀ bó ti rí ní ọwọ́ alámọ̀, bẹ́ẹ̀ ni ìwọ náà rí lọ́wọ́ mi, ìwọ ọmọ Ísírẹ́lì. Bẹ́ẹ̀ ni ẹ̀yin náà rí lọ́wọ́ mi, ẹ̀yin ọmọ ogun tó wà ní ìjókòó lówùúrọ̀ yìí. Gẹ́gẹ́ bí alámọ̀ bó ṣe wó ìkòkò tí ò dáa tó yẹn, bó ṣe wó palẹ̀, Olúwa ṣetán láti wó ìwọ àti èmi palẹ̀ lówùúrọ̀ yìí, láti sọ wá di ohun tí ó tọ́ ní ojú ara rẹ̀. À ń sọ̀rọ̀ nípa ìyípadà, à ń sọ̀rọ̀ nípa dídá ìkólọ padà, à ń sọ̀rọ̀ nípa kí Olúwa kó yí ìgbésí ayé wa padà, kó yí ìwà wa padà, ọ̀rọ̀ ẹnu wa, ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, ìtẹ̀lé Ọlọ́run. À ń gbàdúrà kí Olúwa kó yí wa padà. Ṣùgbọ́n láti rí ìyípadà, èmi àti rẹ, à ń láti wá sílé alámọ̀. We all talk about change. We all talk about change of attitude, change of speech, change of relationship, change in our day-to-day activities, change in our relationship with God, change in our fellowship with fellow men, in our utterances and the way we serve God. We cannot do it on our own. To experience a change, we need to come to the potter's house for remolding and reshaping. A ò lè yí padà láì jẹ́ wípé ìwọ àti èmi a wá sílé alámọ̀, kí Olúwa kó wó ìwọ àti èmi palẹ̀, kó wá tún wa mọ́. A ní láti wá sí ilé alámọ̀ fún ìrànlọ́wọ́ láti jẹ́ ìkòkò tí Olúwa fẹ́, ìkòkò tí ó wúlò fún Olúwa láti lò, ìkòkò tí ó sin Olúwa lọ́nà tó sàn ju bí a ti ń sìn látijọ́ lọ, ìkòkò tí ó fi ara jì fún Kristi. Nítorí gbogbo wa a ní láti sin Ọlọ́run. Nígbà tí Ọlọ́run pè wá nínú Matthew 28, ó ní ẹ lọ kẹ̀sì máa ṣe ẹlẹ́rìí mi. Ohun tí bàbá sọ gbẹ̀yìn kó tó kú nìyẹn, Jésù Olúwa wa. Mo sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa, ohun tí àwọn bàbá wa, ìyá wa bá sọ kán tó kú, nígbà tá a bá ń ṣe mítìn á ní
ọ̀rọ̀ báyìí ni bàbá sọ sílẹ̀ o, nǹkan báyìí ni ìyàwó òun báyìí ló fi ilẹ̀ o, á sì fẹ́ tẹ̀lé ohun yẹn. Nígbà tí Jésù Kristi Olúwa wa tó ń lọ, ó ní ẹ lọ sí orílẹ̀-èdè kẹ́ máa kéde mi, gbogbo ohun tẹ́ ẹ ti rí tí mo ṣe káyìn náà máa ṣe. Ó sì sọ fún wa pé a ó ṣe ju bóun ṣe ṣe lọ láyé. O ò lè fẹ́ dàbí Jésù kó o fẹ́ ṣe ju bí Jésù ṣe ṣe lọ kó wà nípò tó wà yìí. O ní láti lọ sílé alámọ̀ kó wó ọ palẹ̀ pátápátá, kó tún ọ mọ. Nítorí tí Olúwa nígbà tó dá ìwọ àti èmi, ó ti ní design, àwòrán tó ti ṣe fún èmi àti ìwọ sílẹ̀. Ìwé òun ni alámọ̀, òun ni amọ̀kòkò, ìwọ àti èmi mà ní amọ̀ lọ́wọ́ amọ̀kòkò. Ó sọ fún Jeremáyà nínú ìwé Jeremáyà orí 1 ẹsẹ̀ 4, ó ní ká tó lóyún rẹ nínú mo ti mọ̀ ẹ́, ká tó bí ẹ mo ti yà ọ́ sọ́tọ̀, mo ti mọ ohun tí mo fẹ́ kó o jẹ́. He said to Jeremiah, before you were born, you were formed in the womb, I knew you. Before you were born, I set you apart, and I appointed you as a prophet unto nations. You need to come because he's the architect of your life. Before you were born, he knew what you are born to be. So in order for you to experience a change in all areas of your life, you need to come back to the architect of your life, the potter, who is the one who shaped you, for remolding, for reshaping. Jeremiah 29:11, God said, for I know the thoughts that I think towards you, thought of peace and not of evil, to give you future and expected end. Jeremiah orí 29 ẹsẹ̀ 11 ni ó ní mo mọ èrò mi sí ẹ, mo mọ ohun tí mo dá ọ láti jẹ́. Èrò mi sí ẹ, èrò àlàáfíà ni, láti fún ọ ní ọjọ́ iwájú tó dára, kì í ṣe fún èrò ibi, láti fún ọ ní ọjọ́ iwájú tó dára. Ṣùgbọ́n èrò Ọlọ́run fún ìwọ àti èmi, ìmọ̀ Ọlọ́run fún ìwọ àti èmi àti bàjẹ́ nípa ṣíṣe ibi. The Lord said, I know the thought that I think towards you. I know what I want you to become. I know how I want you to be. But all my good plans for you, you have destroyed by the choices you make, by doing what is evil in the sight of God. You may ask yourself this morning, how have I done evil? Yes, you have done evil and you have derailed and you have become a shapeless person. And you need the potter to break you down, reshape you, remold you in order to conform with his plan and purpose for you. What have you done? You have developed free will to do what you like. You are not working and serving God the way he wants. You serve him your own way. Secondly, you serve him nonchalantly. You are neither cold nor hot. And working. Revelation 3 said to the churches in Laodicea, he said, because you are neither hot nor cold, I will vomit you out of my mouth. May the Lord not vomit you and I from his mouth in Jesus' name. Thirdly, by your ambition. Mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ̀n, lọ́nàkọ́nà. Whatever it takes, I want to be this, I want to be that, not even taking the plan of God into consideration. Fourthly, the influences and corruption by the people you associate with, when the Bible says you shall not be equally yoked with the evil people. Who are the people you associate with? Mockers of God, haters of God, gossipers, backbiters. Ọ̀nà wo ló ti gbà kùnà ògo Ọlọ́run? Ò ń ṣèfẹ́ rẹ̀, ò ṣèfẹ́ Kristi. Ọ̀tọ̀ ni tó ń kà ní Bíbélì, ọ̀tọ̀ ni tó ń gbọ́ nílé ìjọsìn, ọ̀tọ̀ ni tó ń ṣe. Èkejì, ó ń sin Ọlọ́run bó ti wùn ẹ́, ò gbóná ò tútù. Nígbà tí Bíbélì sọ nínú ìwé Ìfihàn orí 3 sí àwọn ṣọ́ọ̀ṣì Laodicea wípé bó ò bá gbóná bó ò bá tútù, òun ó pọ̀ ẹ́ jáde lẹ́nu nítorí pé ò bá àwòrán bóun ṣe fẹ́ kó jẹ́ mọ́. Ẹ̀kẹta, nípa ìfẹ́ inú rẹ, mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ̀n lọ́nàkọ́nà, bóyá ó wọn Ọlọ́run ni bóyá kò wọn Ọlọ́run ni, mo fẹ́ rí báyìí, mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí.
bí àwọn ẹgbẹ́ mi ti rí, pẹ̀lú ìgbàgbé wípé Ọlọ́run ti ní ìpinnu fún ẹnìkọ̀ọ̀kan yín. Ìpinnu tó ní fún Táyé kọ́ ló ní fún Kẹ́hìndé, ṣùgbọ́n nítorí tí wọ́n rí Kẹ́hìndé tó ń ṣe báyìí, ìwọ náà fẹ́ ṣe bẹ́ẹ̀. Nítorí orí Esther, orí Abigail, orí Jéní tó ń ṣe báyìí, ìwọ náà fẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ̀kẹta ni wípé ó ti darapọ̀ mọ́ àwọn ènìyàn búburú, àwọn tó kórìíra Ọlọ́run, àwọn tó ń fi Ọlọ́run ṣe yẹ̀yẹ́, àwọn èké asọ̀yígbọ́ yìí, àwọn asọ̀rọ̀ ẹni lẹ́yìn, àwọn afidà ẹnu pa ẹni nípa ohun tó ń gbọ́, nípa ohun tó ń rí. Ṣùgbọ́n lówùúrọ̀ yìí, o ní láti wá sílé alámọ̀ kó tún ẹ mọ̀, kó wó ẹ palẹ̀, nítorí amọ̀ ni ìwọ, Olúwa ni alámọ̀. Wá sílé alámọ̀ lówùúrọ̀ yìí, kí alámọ̀ kó jẹ́ kí alámọ̀ kó wó ọ palẹ̀, kó tún ọ ṣe, kó sọ ẹ́ di ìkòkò tó wúlò fún Ọlọ́run láti lò. Bó bá wúlò fún Ọlọ́run láti lò, òfo ni, o ò lè yí padà, nítorí òun ni alámọ̀ o, amọ̀ lásán ni ìwọ o. Alámọ̀ ló ní gbogbo agbára láyé àti lọ́run lórí amọ̀, kó sì mọ̀ bó ṣe rí. Because of all this evil you have been doing and you are still doing, this morning you need to come back to the potter's house for transformation. Why? Because Jesus is the potter and you are the clay. You are mere clay. He can mold you, he can reshape you. The potter has absolute power over you and I as the clay. He is the one who knows the type of pot he wants you to be, the type of pitcher he wants you to be, his original master plan for your life. Come back to him this morning. Come with me to the potter's house for reshaping, for redesigning, to conform to a vessel of honor, a vessel that is fit for the master to use. Why do you need to come to the potter's house? The destiny end result of the clay is in his hands, and he alone has the power to remold and reshape you in order to conform to his original master plan for you and I. The reason why you have to come to him is because he designed your life and mine for a purpose. And where we have failed, he alone can go back. You cannot go back to the places of sin and failure and wipe the slate clean. But Master Jesus has the ability, the power to go back. Where you have failed, he alone can walk back to the places of sin and failure and wipe your slate clean. Number 5, he alone holds the future. He alone can help you in your journey of change. He alone can help you to begin a new life, a new personal relationship with God. The potter is the one who will help you to become a better vessel fit for the master's use. Nítorí ìdíwọ́ ló ṣe lọ sílé alámọ̀, nítorí pé òun nìkan ló ní agbára láti tún ọmọ, láti wó ọ palẹ̀. Ènìyàn kankan ò ní agbára láti tún ọmọ, láti wó ọ palẹ̀. Ìwọ gan ò ní agbára tó fi tún ara rẹ mọ. Ìdí nìyí tí o fi ní láti wá sí ilé alámọ̀ kó lè wó ọ palẹ̀, kó lè tún ọmọ, láti bá ìlànà àti ìpinnu Ọlọ́run fún ayé rẹ láti bá mu. Ìdí tó fi wá sílé alámọ̀ lówùúrọ̀ yìí ni pé òpin ayé ẹ ọwọ́ ẹ̀ ló wà o. Ohun tó dà, ohun tó jẹ́, èsì yẹn ọwọ́ Ọlọ́run nìkan ló wà. Jésù nìkan ló ní agbára láti tún ọmọ sí bó ṣe wù kó rí, láti bá ìpinnu rẹ̀, ìpinnu tó ní fún ọ láti inú oyún, láti bẹ̀rẹ̀ ayé ẹ. Òun nìkan ló lágbára láti tún ọmọ, láti lè bá ìpinnu tó ní fún ọ yẹn láti mọ̀. Ìdí tó fi wá sílé alámọ̀ ni pé òun ló ti ya àwòrán ayé ẹ̀ àti tèmi.
ó sì yá fún ìdí kan ni. Ẹlòmíì tó bá ń ya àwòrán ilé, á ya bọ́ngálò, bóyá arúgbó lẹni yẹn ni o, kò lè gòkè mọ́, kò lè ṣe. Á ya àwòrán ẹlòmíì, á kọ́ fúláàtì 4 fún, bóyá wọ́n pọ̀ nínú ilé ni, á ya àwòrán yàrá 6, á ya yàrá 2 fún ìdí kan àbí fún ìdí mìíràn. Ìdí wo ló ṣe wá sílé alámọ̀ lówùúrọ̀ yìí? Òun ló mọ ayé rẹ̀, ló sì mọ ohun tóun fẹ́ kó jẹ́. Òun ló wá lè rin ayé ẹ padà sẹ́yìn. Kò sẹ́nì kankan tó lè wọ ẹ̀yìn, kò sẹ́nì kankan tó lágbára láti rìn padà sẹ́yìn pé gbogbo àṣìṣe tí mo ti ṣe, gbogbo ibi tí mo ti kùnà, mo fẹ́ lọ tún ṣe. Jésù nìkan amọ̀kòkò nì. Òun ló lè rìn padà sẹ́yìn. Gbogbo ibi tó ti kùnà, gbogbo ibi tó ti ṣẹ̀, gbogbo ibi tí ò ti gbógo Ọlọ́run ga, òun nìkan ló ní àǹfààní láti rìn padà sẹ́yìn, kó wá pa gbogbo rẹ̀ rẹ́ pátápátá pẹ̀lú ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary. Ìdí wo ni ó fi wá sí ọ̀dọ̀ amọ̀kòkò lówùúrọ̀ yìí? Òun ló di ayé rẹ mú o. Òun ló mọ ọjọ́ ọ̀la rẹ, òun ló mọ ọjọ́ iwájú rẹ. Òun ló mọ bí ó ṣe ṣe tí ó sọ di èèyàn tuntun. Òun lọ bí ó ṣe ṣe tí ó fi tún àárín òun àti òun ṣe. Òun ló mọ bó ṣe ṣe tó wá sórí igi àgbélébùú láti tún àárín òun àti Ọlọ́run ṣe. Amọ̀kòkò yìí ni ó ràn ẹ́ lọ́wọ́ láti di ìkòkò tó wúlò fún Ọlọ́run. Kì í ṣe ìkòkò ṣá ló wúlò fún Ọlọ́run, kì í ṣe gbogbo ìkòkò tá a mọ̀ ló wúlò fún Ọlọ́run, ṣùgbọ́n ìkòkò èyí tí ó wúlò fún Ọlọ́run, tí Ọlọ́run fẹ́ràn, òun nìkan ló ní agbára láti sọ di ẹni bẹ́ẹ̀. Nítorí náà lówùúrọ̀ yìí, ju ara rẹ sílẹ̀, ju èrò rẹ sílẹ̀, gbogbo ohun tó jẹ́ sí Ọlọ́run jù sílẹ̀ lówùúrọ̀ yìí fún ìyípadà. Gba Ọlọ́run láàyè láti wó ọ palẹ̀, láti tún ọ mọ́. Gba ẹ̀mí mímọ́ láàyè nínú ọkàn rẹ lówùúrọ̀ yìí. Ẹ̀mí mímọ́ túmọ̀ sí omi. Omi la fi ń sọ àmọ̀ di rírọ̀. Àmọ̀ tá a bá fomi ṣe kò lè rọ̀. Ó dàbí ẹja gbígbẹ tí ò ṣe kan ni. Ju ara rẹ sílẹ̀ lówùúrọ̀, jẹ́ kí ẹ̀mí mímọ́ kó wọnú ẹ. Ẹ̀mí mímọ́ ó jẹ́ àpẹẹrẹ omi. Omi, tá a bá da omi pọ̀ mọ́ amọ̀, amọ̀ yẹn á rọ̀ dáadáa. Àwọn ọmọ wa nílé ìwé tán bá kó amọ̀ wálé, á rí i pé omi náà ni wọ́n ń fi sí. Tó bá ti rọ̀, amọ̀kòkò á lè yí síbí, á lè yí sọ́hùn, á lè ṣe. Ẹ̀mí mímọ́ yìí, ká rántí pé ní àtètèkọ́ṣe wọ́n ní ayé wà ní jújù, bí ayé wa àti èmi ti wà ní jújù lówùúrọ̀ yìí. Ṣùgbọ́n ẹ̀mí mímọ́ Ọlọ́run ló wá rá bàbà, ló ní jẹ́ kí ìmọ́lẹ̀ kó wà, tí ìmọ́lẹ̀ sì wà. Gbé ẹ̀mí mímọ́ láàyè nínú ayé ẹ lówùúrọ̀ yìí, kí amọ̀kòkò kó lè tún ọ mú, kó lè tún ọ dá. Òní ọba atúnidá. Fi ara rẹ, jọ̀wọ́ ara rẹ sílẹ̀ lówùúrọ̀ yìí. Ju ara rẹ sílẹ̀ lówùúrọ̀ yìí. Bí ẹ̀mí mímọ́ bó ṣe rá bàbà lórí omi ní Genesis orí 1 ẹsẹ̀ 1, tó ní ayé wà ní jújù, tí Olúwa tó sì mú ìmọ́lẹ̀, tó sì mú ohun gbogbo kó padà létòlétò. This morning, as you come to the Potter's house, submit yourself totally, your thoughts, your very self, all that you are to God. Submit it, ready for transformation. Allow the Holy Spirit to move over you this morning as you surrender yourself. The Holy Spirit is a symbol of water. It is water that softens the clay, that makes it possible for remolding and reshaping. It is the water that makes it pliable for the potter to form it into any shape he wants. Submit yourself. Genesis 1:2 says, in the beginning, like you and I, the earth was formless. The earth was shapeless. You and I, we are formless. We are shapeless before God. We are not vessels fit for his use. This morning, allow the Holy Spirit to move over you. The Holy Spirit symbolizes water. Unless water is mixed with the clay, it will not be pliable. God will not be able to, move it here and there and shape it. Submit yourself, and God will work upon you this morning. In the mighty name of Jesus,
He will restore you back to his original master plan for your life. He will remold you. He will reshape you to conform to his will. If you choose to remain dry and not allow the Holy Spirit, it will be hard for God to transform you. You cannot be mended. You cannot be pliable. There will be no solution unless you surrender yourself to the move of the Holy Spirit. So this morning, do not harden your heart. Step 2, be prepared to pass through fire. If you go to the potter's house, you will see that after the pots and all the things has been molded, he puts them into fire. He puts them into fire. The fire is to strengthen the pot, to make it hard, to make it durable. So this morning, realize that as you are passing through the stage of remolding and reshaping, you will experience some hardship. You have to pass through fire. You have to pass through fire. Even gold is passed through fire to be refined. If you want pure gold, it has to pass through fire. So as you are being remolded and being reshaped this morning, be ready to pass through fire. Chastening, trials, accusations from the haters of God. All this will come just to strengthen you. Psalm 66 verse 7 say, I waded through deep waters. I passed through fire. You made people to rule over me, but you brought me to a rich fulfillment. In order for you to come to a rich fulfillment this morning, be prepared to pass through fire. Chastening, trials, temptations, accusations from haters of God. Even your friends will mock you. See. Jesus, mommy, Jesus, brother, Jesus. We will see where it will lead you to. Be prepared for all this. Knowing fully well that his desire is to lift you up to the highest level in all areas of your life. In your giftings, he will transform you. In all your endeavors, in all you do, he will lift you up. Allow him, the potter, the author, the finisher of your faith, to break you down this morning. All the lumps that you have developed, to mold them down and reshape you to conform to his standard. In the mighty name of Jesus. This morning, the potter is here to put you back together again. Nígbà tó bá lọ sílé alámọ̀, gbà wípé ó kọjá nínú iná o. Ẹni tó bá ti lọ síbi tán ti mọ kòkò rí wá rí wípé tí wọ́n bá ti mọ ìkòkò yẹn tán wọ́n láti kó sínú aná, kán dáná lé lórí. Eléyìí ni ó fún lágbára, ni ó mú kó pẹ́ tí ó fi ní máa fọ́ pẹ́pẹ́pẹ́. Ìwọ náà nínú ìlàkọjá wípé o fẹ́ yí padà, gbà wípé wàá la iná kọjá. Kí ni àwọn iná yìí? Ìbáwí, ìdánwò oríṣiríṣi, ẹ̀sín látọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ, àwọn tí ò gba Jésù á ní ẹ̀rẹ́ orí SU nǹkan kan, wọ́n á bú ẹ, ẹbí lè kó tì ẹ́, ará lè kó tì ẹ́, ṣùgbọ́n ìwọ má mi kàn ó. Gbogbo iná tó ń là kọjá láti rú ọ lágbára ni o. Bí ò bá lágbára ò lè dúró déédéé nínú Jésù o. Ìpinnu Jésù, ohun tó wù ú, ó ní wípé ká gbé ọ̀gá ní gbogbo oríkèéríkèé, ní gbogbo egun mẹ́rẹ̀ẹ̀rin ọ̀nà ayé ẹ, nínú ẹ̀mí, nínú ara, nínú ìdílé, láàrin ọ̀rẹ́, láàrin ẹbí, láàrin ojúlùmọ̀, láti gbé ọ̀gá kó fi ọ́ yangàn. Nínú àwọn ẹ̀bùn Ọlọ́run tó fún ẹni, láti túbọ̀ gbé ọ̀gá nínú ẹ̀mí. Lówùúrọ̀ yìí, gba àmọ̀kòkò láyé, ó ní olùpilẹ̀ṣẹ̀ àti òpin ayé ẹ, olùpilẹ̀ àti ìpinnu ayé ẹ, òun lórí ayé ẹ láti bẹ̀rẹ̀, òun náà ló dẹ̀ mọ ayé ẹ láti òpin wá sí ìbẹ̀rẹ̀. Gbà láyè lówùúrọ̀ yìí, gbogbo ibi tó ṣe kókó, gbogbo ibi tó ṣe kókó, jẹ́ k'Olúwa kó fọ́ tútútútú nínú ayé ẹ, kó wá tún ọ mọ láti bá ìlànà àti ìmọ̀ rẹ̀ fún ayé rẹ láti bá mu. Lówùúrọ̀ yìí o, àmọ̀kòkò wà níbí o, ó wà níbí, ó wà láàrin wa, ó dẹ̀ ṣetán láti tò ọ́ padà, ó ṣetán láti wó ọ palẹ̀ kó tò ọ́ padà. Ìwọ ni kó o ṣáà ṣe ọkàn rẹ payá, kó o sì tẹríba fún Ọlọ́run. Kí ni àwọn abátìẹ̀fẹ́ sin Ọlọ́run, kí ni kókó àwọn ohun tó fẹ́ ká ṣe gan? Tímótì 2 orí 2 ẹsẹ̀ 5 ni, ẹ farada ìyà gẹ́gẹ́ bí ológun, torí ológun ni gbogbo wa, ọmọ ogun Kristi ni wá.
ó ní ẹ má ṣe dàpọ̀ mọ́ ayé tẹ́ bá fẹ́ tẹ́ Ọlọ́run lọ́rùn. Ó ní tẹ́ bá sì wá fẹ́ sin Ọlọ́run, ẹ sin Ọlọ́run ní ọ̀nà tó fẹ́. Ọlọ́run ní ìlànà tirẹ̀, ó ní òfin tirẹ̀. Ó kàn ní sin Ọlọ́run bó ṣe wù ọ́. Àwọn tó ń gbá bọ́ọ̀lù, àwọn tó ń sáré ìje nínú ayé, òfin tá a bá ti fi lélẹ̀ fún wọn, òun ni wọ́n ń tẹ̀lé. Tó bá fẹ́ káyé kó yí padà, ìwọ náà ó gbọ́dọ̀ ṣetán láti tẹ̀lé òfin Kristi, láti sìn ní òtítọ́ àti ní òdodo gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, kì í ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ tirẹ̀ o. Ló fi máa ń sọ pé bí ìwọ ti fẹ́ ni o, kì í ṣe bí èmi ti fẹ́. Lówùúrọ̀ yìí, ará, mo pè yín ni, ẹ fi ayé yín fún Jésù. Ìwọ tó rò pé o ti gba Jésù, ọ̀pọ̀lọpọ̀ a lọ sí ìsọjí kan, àwọn ìyá Tósìn, àwọn bàbá wa nínú Olúwa, àwọn mínísítà Ṣẹ́gun àti àwọn ìyá Olúwayé, wọ́n lè jẹ́rìí sí. Nígbà tá a pe àwọn èèyàn pé kí wọ́n fàyè wọn fún Jésù, adarí ẹ̀sìn, pásítọ̀, olùṣọ́ àgùntàn ló kọ́kọ́ jáde. Wọ́n tún pè níjọ́ kejì, ó tún jáde. Nígbà tí mo sì wá bá àwọn pásítọ̀ yẹn sọ̀rọ̀, wọ́n ní Sátidé tí wọ́n ní kán wá fún ìtọ́nisọ́nà bí a ṣe ń tẹ̀lé Jésù, wọ́n ní bàbá yìí ló kọ́kọ́ débẹ̀. So má tijú, o lè rò pé o ti fàyè ẹ̀ fún Jésù, bọ̀ ti yá rẹ̀ wò. Ǹjẹ́ mò ń sìn lótìtọ́ àti lódodo? Ǹjẹ́ bí Bíbélì ṣe sọ ni mo ṣe ń ṣe, àbí ìfẹ́ ara mi ni mo fi ń ṣe? Examine yourself this morning and surrender your life to Jesus, or rededicate your life to Jesus. Examine yourself. Are you serving him in spirit and in truth? Are you serving him according to the rules of the race, what it says in the Bible? Are you following the Bible to the letter? Or are you doing things your own way as you like? We were at a revival recently. Our father in the Lord, pastor, can testify to what I'm saying. Mama Tosin, Mama Oluwaye, Minister Ṣẹ́gun, they can testify. When we placed altar call, people to surrender their lives to Jesus, a church leader was the first to come out, an elderly man, the very, very first to come out, because he thought it was high time he stopped deceiving himself. He came forward without looking at anybody. Wọ́n ti ju Jésù. Tó bá rí wípé ìrìn àjò ẹ pẹ̀lú Jésù kò pé, jáde wá síwájú, jẹ́ kán gbàdúrà fún ẹ. Jọ̀wọ́ ọkàn rẹ fún Jésù lówùúrọ̀ yìí. Amọ̀kòkò ayé ẹ kó jẹ́ kó tún ọmọ, kó tún ọ dá. Ní orúkọ Jésù yóò dára fún ọ. Ní orúkọ Jésù yóò dára fún ọ. Ìwọ tó ti gba Jésù ṣùgbọ́n tó mọ̀ pé ó sìn lótìtọ́ àti lódodo, jáde, jẹ́ kí àwọn bàbá wa nínú Olúwa kí wọ́n kó gbàdúrà fún ọ. Gbé ara rẹ wá sílé amọ̀kòkò lówùúrọ̀ yìí, kó jẹ́ kó tún ẹ mọ́, kó dá ẹ mọ́. Yóò dára fún ọ lórúkọ Jésù. Èmi àti a fi ìjọba ọ̀run ṣeré jẹ, a ò ní pàdánù ìjọba ọ̀run. Ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù ní a gba àdúrà. Àmín. Dìde, jẹ́ kí n gbàdúrà fún ọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, bàbá wa àti Ọlọ́run wa, a wá síwájú ní òwúrọ̀ yìí ní amọ̀ ni wá, ẹ̀yin ni amọ̀kòkò, amọ̀ ni wá lọ́wọ́ yín. Ẹ̀yin lẹ lè tún wa ṣe, ẹ̀yin ni olùtúnṣe, ẹ̀yin ni Olúwa tún mi ṣe. A wá síwájú yín lówùúrọ̀ yìí Olúwa, ẹ̀yin lẹ lè rìn padà sẹ́yìn gbogbo ohun tá a ti ṣe, èyí tí ò tẹ́yín lọ́rùn, gbogbo ohun tó kù díẹ̀ káàtó, ẹ̀yin náà lẹ sì lẹ́tọ̀ọ́ láti dáríjì wa. Olúwa lówùúrọ̀ ẹ̀rin ayé wa kọjá padà sẹ́yìn gbogbo ohun tá a ti ṣe. Olúwa, kẹ́ dáríjì wa, kẹ́ wá tún wa mọ́ lówùúrọ̀, kẹ́ wá sọ wá di ọ̀tun lọ́wọ́ yín nínú èrò wa, nínú ìṣe wa, nínú sísìn Jésù. Olúwa, agbéra wa wá lówùúrọ̀ yìí. Àwọn ọmọ rẹ rèé níwájú rẹ Olúwa, ayé wọn àti ayé tèmi ó wà ní jújú, kò nítumọ̀ lówùúrọ̀ yìí. Ẹ mú Ọlọ́run alààyè tó rá bàbà lójú omi níjọ́ náà, tí ayé fi wá ní ìtumọ̀, tí ìmọ́lẹ̀ dé, tí ẹja ní òkun dé, tí ẹyẹ ojú ọ̀run dé, tí gbogbo nǹkan wá dé létòlétò, tó tún wá dé ènìyàn ní àwòrán ara rẹ̀. Ẹ̀mí mímọ́ náà Olúwa, jẹ́ kó rá bàbà lórí ayé wa lówùúrọ̀ yìí, kó tún ayé wa ṣe, kí ó bomi rin ayé wa, kí amọ̀kòkò kó lè tún wa mọ́, gbogbo ibi tó ṣe kókó, tó ta kókó, kó fọ́ tútútú, kó tún wa mọ́, kó wá sọ wá di ìkòkò tó wúlò fún ògo rẹ, ìkòkò tó ṣetán láti lọ sí orílẹ̀-èdè gbogbo, láti máa kọ́ àwọn ènìyàn lóhun tá a ti rí, ohun tẹ́ ẹ ti ṣe. Ẹni jù bẹ́ẹ̀ ṣe lọ làwa náà ó ṣe. Olúwa, Ẹ̀mí mímọ́ jẹ́ kó wọnú ayé wa lówùúrọ̀ yìí, kó ró wa lágbára, káwa náà kó lè ṣe takuntakun ju bí àwọn
ọmọ ẹ̀yìn ṣáájú ti ṣe lọ bí ẹ̀yin Jésù ti ṣe lọ ń tẹ́ sọ fún wa nínú Jòhánù orí 14 nìyẹn pé ju bẹ́ẹ̀ Ọlọ́run ṣe ṣe àwa náà lè ṣe jù bẹ́ẹ̀ lọ tá a bá rẹ ara wa sílẹ̀. Ẹ̀mí Mímọ́ tó ń rẹ ara ẹni sílẹ̀ tó ń sin Ọlọ́run gẹ́gẹ́ bí ìlànà Ọlọ́run ẹ gbé wọ̀ wá lówùúrọ̀ yìí. Bá a ṣe ń lọ lówùúrọ̀ ẹ má jẹ́ ká padà bá a ṣe wá, ẹ yí ohun gbogbo padà fún wa, ẹ sọ ayé wa di ọ̀tun ní orúkọ ti Bàbá ti Ọmọ ti Ẹ̀mí Mímọ́ ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín àmín lórúkọ Jésù. Praise the Lord, praise the Lord, praise the living Jesus. Amen. God bless you, God bless you, God bless you in Jesus' name. Amen.